Ẹ káàbọ̀ sí oṣù kẹwàá tí Yorùbá ń pè ní oṣù Ọ̀wàrà. Àsìkò ayẹyẹ òmìnira orílẹ̀-èdè wa bákan náà. Tó a ní bá wọn mu omi ìnira ò bẹ́ẹ̀ là sì ní mọ ìnira láṣẹ Elédùà. Lóṣù kẹwàá oṣù Ọ̀wàrà yìí a ò ní bá wọn nájà wàràwàrà rálákejì o. Ikú ò ní wọ ọ̀dẹ kó wá wá o. Wọn kò ní gbé òkú ọkọ, òkú ọmọ, òkú aya káwa mọ́lé láṣẹ Ìdùmàrè. Lóṣù yìí a ò ní bá wọn lójú ẹkún, bẹ́ẹ̀ là ní bá wọn lẹ́ẹ̀kẹ́ òṣè o. Lóṣù Ọ̀wàrà yìí gbogbo àdúrà wa fún ohun rere ni yóò gbà ní wàràwàrà. Ire yóò wọlé tọ̀ wá ní wàràwàrà. Ọlá, ọrọ̀, ìṣerere, ìgbéga àti ìtẹ̀síwájú nínú ohun rere ni yóò rọ̀ lé wa lórí ní wàràwàrà bí ọ̀wàrà òjò. Gbogbo ohun rere tí a bá dáwọ́lé lóṣù kẹwàá yìí ni yóò yọrí sí rere. Ojú òsì ní wá tì lóṣù yìí láṣẹ Ìdùmàrè. Lóṣù kẹwàá yìí gbogbo wa pátápátá láàrin àánú Ọlọ́run gbà o. Ọkàn wa yóò balẹ̀, ká máa jó, ká máa yọ̀ lókù o. Torí pé lóṣù yìí oṣù ayọ̀ wa gan-an lèyí o.